lọ́rẹ̀ kí o lẹ́kọ̀ọ́ àkété o Dayo Amusa okú ọdún o kù yedun àṣeyísà mọ́dún mọ́ pọ́dún ayọ̀ ló máa bá wọn ṣe. Happy birthday to you mama Yomi kú o ọmọ rẹ ò ní fojú sunkún rẹ ìwọ náà ò ní fojú sunkún ọmọ ò ní pọ́n lásọ̀ bí àpárò ojú rẹ ò ní fọ́ o etí rẹ ò ní diwọ́ ò ní bùrìnbùrìn kó o bá wọn jíjó yà ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ Dayo Amusa apọ́nbẹ́pọ̀rẹ́ àrẹwà obìnrin kórìjẹ́ ogbó kó o tọ́ láyé oṣù gbàngbà lónìí ohun gbàngbà ni ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ o owó gbàngbà o ọlá gbàngbà o iyì gbàngbà gbàngbà o ó mọ̀ sí àpáàdé ó sì mọ̀ ká olódùmarè oníjàyé rẹ ó burú àròdúnjọdún o àròsùnjọsùn o tọdún bá kú ọdún péré gún amáwọ̀ tutù wálé ayé káyé rẹ ó tòrò bí omi àfòrọ̀ ọ̀pọ̀n kó wá lọ dùn ìgbà bí omi ìyálẹ̀ tó olódùmarè oníjàyé rẹ ó burú. Happy birthday to you ọmọ Kọ́láwọlé Abdulrasheed lẹ́kọ̀ọ́ alárọ̀ Èkó àgẹ́dẹ ìlú ọgbọ́n o Èkó àgẹ́dẹ ìlú owó àrọ̀ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ má já ọmọ ọlọ́gbọ́n àdórí ẹ̀já mọ́mú gan wá dirú ẹ̀ mú ọmọ ológun kútere àṣà lóògùn òrìṣà ní ẹsẹ̀ mọ́sẹ̀ kútere o òrìṣà gbowó òrìṣà gbòbí kútere àgbòdìdì orí lọ́wọ́ ẹ̀ níbẹ̀ ni wọ́n porí kí àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ Abíọ́lá o ìyá rẹ ní ìwọ lọmọ ọmọ Ẹgba ọmọ Lisa bímọ lákè o ọmọ agbóògbò àkàdé ọmọ àsílẹ̀kùn palẹ̀kùndé o Ẹgba méjì wọn kì í bára wọn jiyàn Ẹgba bá yìí sí bá wà bẹ́ẹ̀ ni wọ́n poríkì àwọn yeye tó bí ọlọ́mọ Ẹgba máa sẹ́yìn yòrò o ọmọ sẹ́yìn yòrò o ọmọ sẹ́yìn yòrò kí n tó ṣètò eégún mọ́ ní ọmọ aláṣẹ tí mú mi tó dára láyé ìjọ àwọn àná lẹ́ mú mi kíkankíkan ní àwọn yeye tó bí ọlọ́mọ kórìjẹ́ ògbókò òtọ́ láyé nǹkan ò ní sí o ìyà ò ní jẹ o ebi ò ní pa ọ́ lágbára Olódùmarè ọba wọn ní àpá wọn ní àmọ́ àmọ́jẹ́ ọdẹ lọ sóko ọdẹ pẹran irú ẹran kí lọdẹ pa wọn lọdẹ pẹran òkété kíkú orí ọkété o tẹbí tara o kárùn gorí ọkété ó dòkèrè ó dìgbò rere wọn tún ní apá wọn ní àmọ́ àmọ́jẹ́ ọdẹ lọ sóko ọdẹ pẹran irú ẹran kí lọdẹ pa wọn lọdẹ pẹran ọ̀wàwà kówó wá ọ wálé ẹ̀mí gígùn kó wá ọ wálé owó kó wá ọ wálé happy birthday to you Dayo Amusa o kórìjẹ́ ogbókò tọ́ o mo ní ọ má ṣe gbàgbé o tó bá bí tí wọ́n béèrè pé ta ní nǹkan ni wìsí ọ létí Aladechanter lèmi jẹ́